Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I'd like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. From Bobrisky. Analysis ìwà lánàá yẹn. Àwọn tó jẹ́ warriors ló yé. Kò yé àwọn kan. Ṣé rí àwọn tí ò yé, ẹ lè blame wọn. Bọ́pọ̀lọ oníkálùkù bá ṣe rí ló ṣe máa tó nínú ayé. Ẹ̀ṣẹ̀ ò kí ń dédé ṣẹ́. Like mo post nǹkan kan ní Facebook mi. Èèyàn kan wá fi comment yẹn sílẹ̀. So wọ́n ti gba tí mo break it down ló tó yé ẹni yẹn. Ẹ jẹ́ kí n read ẹ̀ fún yín nǹkan tí mo post. Ṣé picture mi clear ṣá? Any madam, I'm always in your support, but on this I disagree with you. If Bob don't come out to be spewing rubbish, Gistlover won't have anything to record or bring out against Bob. Now, we must always prepare to see everyone as a potential enemy, so we should learn to know what to say to person around us. And now replied the person, I said, if Bob was on his lane, he would never spew rubbish. His attitude lately speaks volume. Money, he thought he has backup of the goons. That is what prompted him. That is what prompted his action. He never knew they got close to him to destroy him. The more you look, the less you see. We talk technically here. All my predictions has never failed. Go and study Bob attitude in the midst of Mohbad saga with the anti-Mohbad Agrasha. They only use him for sacrifice. Technically, Mohbad case will fade away cause Bob don't enter hand. I hope I answered you correctly. You see, if I'm staging show here, I won't feel gbogbo ẹnu sọ̀rọ̀. But àwọn followers mi ó ti yé wọn. Ẹ̀ṣẹ̀ ò kí ń dédé ṣẹ́. Bob ò ṣe bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe. Èní kọ́ ni Bob ti ń wọ G-string pant. Èní kọ́ ló ti ń bọ́ sórí social media tá lóun ṣe rí nǹkan oṣù òun. Èní kọ́ ló ti ń ṣe. Èní kọ́ ló ti máa wọ kósté eléjò tí gbogbo ẹ̀ máa dúró sókè. Àwọn àgbákò kósté tó wà lọ́wọ́ Bob kò sí lọ́wọ́ ìyàwó ilé mi. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe nǹkan ẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe thank you tiwa. Bob ò ṣẹ̀ máa ẹ má rẹ́rìn tí máa ń ṣe show ẹ máa rẹ́rìn ẹ̀rín yẹn dẹ̀ máa ń dùn yàn. Ẹ̀rín yẹn ó máa ń dùn yàn ọ̀rọ̀ ẹ̀rín kọ́ rèé. I no get position. Adésínà ẹ tètè dé. Ṣó ti ẹ̀yin kan tí mi sọ àwọn àgbákò kósté. Àwọn àgbákò kósté. Bob nìkan ni mo mọ̀. Tó jẹ́ pé tó bá fi G-string tó bá fi lọ gbogbo tíbí ẹ lè rí nǹkan kan. Ó dẹ̀ ń wọ ìyáláyà aṣọ kò sẹ́lẹ̀mí aṣọ ẹ̀ lórí cyberspace kò sẹ́ni tó wọṣọ tó. Kò sẹ́ni tó wọṣọ tó. Kò tíì sí. Mi sọ̀rọ̀ àwọn society woman o àwọn tó gbé dání o àmọ́ àwọn tó ń wọṣọ o. Mo mọ even àwọn tó láwọn kọrin àbáwọn ṣe gbà báwọn ní entertainment world kò tíì sẹ́lẹ̀mí aṣọ ẹ̀ kò tíì sí. N tó mọ̀ jẹ náà fi mú. N tó mọ̀ jẹ òun náà fi mú. Bob's case was a setup. Nígbà tí wọ́n ti rí, they were never friends. Wọ́n ti jà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gistlover ti play record voice ẹ̀. Ó ti play voice Bobrisky. Ó yẹ kí Bobrisky mọ̀ pé àwọn nǹkan báyìí no go area ni. Ó yẹ kó mọ̀ pé àwọn nǹkan báyìí ṣé ẹ mọ̀ pé ilé ayé yìí à ń dàgbà ni àdọ́mọ kékeré àfẹn tí ò bá lọ́pọlọ. Okay, ẹ wò gbà tí àwọn oní tíátà tẹ́sábọ̀ sọ pé wọ́n gbé mi wá fóun. Wọ́n trick mi tí wọ́n rí mi mú. Ṣé bọ́n fọ̀tá mi ṣe sacrifice in 2019. Ẹlòmíì inú wọn ò rọ́wọ́ mú lọ sẹ́nu. Ngbà tán set me up just like nǹkan tó ṣẹlẹ̀ sí Bob yìí. Ni mí tó lè sọ pé òun proud of nǹkan tóun lè rí jẹ. It was a setup. Tó o bá ti gbọ́n wọ́n á fi ṣe sacrifice. Ṣé wá rí ẹ̀yin kan wà wọ́n ti lo kádàrá yín. Ṣó ti ẹ̀yin téèyàn bá ń try láti já yín ẹ̀ ní jára yín ẹ jẹ́ kí n já yín sí kinní
ṣe nígbà tọ́rọ̀ Mohbad yẹn ti ń lọ moment tí Gistlover lọ fọ́lùdé before holiday méjì ló lọ ó kọ́kọ́ lọ ìkan kò wá rárá kéèsì Mohbad ń lọ because kéèsì Mohbad ò last tó kò last a month kíru Very Dark Man yẹn tó jáde èmi àti Gistlover dẹ̀ ti jọ ń pò lórí ìkànnì yìí kí Mohbad tó kú rárá nígbà yẹn mò ń pe gbogbo yín mò ń sọ fún yín pé olórí burúkú ni Gistlover gbogbo yín ò dáhùn unfortunately kéèsì Mohbad ṣẹlẹ̀ kéèsì Mohbad ló wá jẹ́ kí Very Dark Man kó rí Gistlover tán ẹ bá mi share show yìí ẹ bá mi share show yìí nígbà tí bọ̀bọ̀ tó wá sí event mi ní 2019 tẹ́ bá rántí ó fẹ́ ní issue àdúró tán ni ó fẹ́ ní issue gbà yẹn ṣe rántí mo sọ ní jẹta àbíjẹrin àbánà mo ní aṣọkùnrin pé ṣọmọ pé pàtí àwọn aláàfáà ní aṣọkùnrin ní kò wọ̀ wá ó ní ẹ má wọrí sister ó ní kí má wọrí ó lóun lágbádá kan gbà tí mo dẹ̀ máa rí tó yọ lọ́ọ̀kan kí la fẹ́ ṣe lẹ́yìn ká máa gbàdúrà fọlọ́run kọ́ ló ń bá wa yí kọ́ ló ń ṣàbá wa ṣe dáadáa fún at a point gẹ́gẹ́ bí ọmọ gbọ́n mo ti pè láìmọye ìgbà what prompted all this and he said something pé ẹ wo òun kàn fi gbogbo kìíní yẹn òun fi ṣe content ni pàtó òun múra bí ọkùnrin tí òun rẹ́ anybody tó ṣàánú òun ni kìíní kan and I was like for how long for in fact ó sọ pé tóun bá pé 28 or 27 nígbà yẹn ó ní òun máa marry òun máa settle down ó lóun máa marry òun máa settle down bó ṣe mọ̀ wípé ńgbà táwa ṣe event ní 2019 àwọn kan tó jẹ́ wípé àtọmọ tẹ́ ń ràn lọ́wọ́ àtàwọn tó ń bá yín rajà làwọn wá jí kó wọ́n á jí wọn kó bóyá ní receipt lọ́wọ́ wọn the only thing tó ṣe sún wọn ni pé bóyá ó ní receipt àbó ní nǹkan kan èmi kẹ̀dẹ̀ ní èmi ń tajà ní o bá kásẹ̀ sókè kankan mi o bá ka orí sókè kankan mi ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ God bless you Sergeant Cargo said you are very correct ma ṣe mọ̀ pọ́mọ yẹn ṣé ó yẹ yín ó máa ń wọṣọ gan so ó dẹ̀ ní respect aunty ma yes ma and he was a very humble and káyọ̀ gbogbo nǹkan tó ń ṣe lọ́nà yẹn then he always mind his business ó máa ń yẹ èmi gan lẹ́nu pé báwo ló ṣe ń rí gbogbo kìíní ẹ̀ ṣe he always mind his business bọ̀ ṣe rí àwọn tá à ń wí Gistlover ok ṣe mọ̀ pé ó ní àwọn ọmọ kan tí mò ń kó kiri ní 2019 nígbà ṣe àwọn ọmọ tó lọ mú tó ń bá Gistlover sọ̀rọ̀ jù ọmọ tó máa ń bá Gistlover sọ̀rọ̀ jù òun ló lọ sọ́dọ̀ Gistlover òun ló sọ fún mi pé lágbájá o àwọn tó kọ lẹ́tà rẹ̀ sí Saudi láti lè fọ̀tá mi ṣe sacrifice ṣe mọ̀ pé inú ogun yẹn ni mo wà lọ́mọ yẹn fi sá lọ ó fi sá lọ sọ́dọ̀ àwọn Gistlover gbogbo yín tẹ́ wà lórí Instagram ẹ̀mẹ́ni tí mò ń sọ náà gbogbo àwọn ọmọ tí mò ń kó kiri ní 2019 ṣọ́dún ẹ̀kọ́ náà end sí ni so nǹkan tó bá dé ọ̀dọ̀ Risky nìyẹn ṣe wá rí ńgbà tó fẹ́ báyé ara ẹ̀ jẹ́ Risky àtọ̀rẹ́ ẹ̀ ń wò pé kí ló wà láàrin wọn ibo náà ti ń rówó ṣe mọ̀ pé yẹn ní òun ló bá yẹn da wedding ẹ̀rú tẹ́ bá rántí òun ló bá yẹn da wedding ẹ̀rú lẹ́yìn wedding ìyẹn tún fọ́ kankan Gistlover make sure páàrin òun àtọkọ ẹ̀yẹn ó dàrú débi pọ́n ń gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ ara wọn ṣe é rántí gbogbo ẹ̀ ní Gistlover ń sọ kò pẹ́ Gistlover wá play voice conversation Bob lórí page ẹ̀ láti lè fi jẹ́ kọ́rẹ́ ẹ̀yẹn sá fún because I could remember 2019 mo wà ní Turkey wọ́n wá ní issue ìyẹn Bob àtọ̀rẹ́ ẹ̀ ìyẹn ò bébí wọ́n jọ ní issue wọ́n wó dẹ̀ pé wọ́n dẹ̀ pè mí wọ́n ṣàfihàn wọn sórí aago mo dẹ̀ bára wọn sọ̀rọ̀ ẹ má já o be your brother's keeper be your sister's keeper èmi òun bá yé èèyàn jẹ́ mi wà yìí ìtọ́ ẹ̀ máa ń sọ pé ọ̀rẹ́ méjì tó bá rìn tí bá darin irú ẹ̀ mọ́wọ́ ẹ sọ pé Lizzy ò ṣe báyìí mi yàn rí ọ̀rẹ́ mi ìfẹ́ mọ̀ yìí because life ń yàtọ̀ sí tèmi ń tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ fi ń rówó I don't want to know ń tẹ́ ẹ̀ ń ṣe okay ẹni sọ pé yes for Dubai ọjẹ they called me in fact I think I did video call or audio call with them and I settled the case between them nǹkan gbà tí
Gistlover rí wípé ó dá pé èmi ni mo fẹ́ máa jẹ́ kí relationship wọn kó strong. The way this woman dey analyse matter, I am busy eyes kò lè yé yín. Ṣé rí ibi báyìí, ibi ilé ọgbọ́n náà ń pè bí. Tá bá ti sọ pé up warriors, ẹ sọ pé ilé ọgbọ́n, up warriors, ilé ọgbọ́n, up warriors, ajagun ṣẹ́gun. Tó bá fẹ́ ṣẹ́gun, ibi ló ti máa kọ́gbọ́n tó lè fi ṣẹ́gun. Gistlover is a very smart idiot. Tí Gistlover bá fẹ́ launch attack lórí ẹ, àkọ́kọ́ detach ẹ from Lizzy. Gistlover tó bá fẹ́ launch attack lórí ẹ, ó máa detach ẹ from Lizzy. Tó bá ti detach ẹ from Lizzy, á wá fún ẹ ní some months, some weeks, ó lè fún ẹ ní a year, á launch pa. Gbogbo èyí tí mò ń ṣe fún Bob yìí kò yẹ kí n ṣe. Me in interest, but àwa máa ń kẹ́kọ̀ọ́ níbí báyìí. We learn. We don't laugh downfall of our enemies. We just use it to learn. Jẹ́ yẹn. So, ó wò pé ó dá pé Lizzy fẹ́ máa amend wọn because ìjà wọn yẹn ó lọ ó ń bọ̀. Gbogbo wọn ètò àṣírí ara wọn. Gbogbo wọn ra mọ́tò Gistlover ló ń bá wọn tú pẹ́. Tí Obebi bá fún jẹ, bọ̀bọ́ náà fún jẹ. Relationship ọ̀rẹ́ àtọ̀rẹ́ méjì. Ọ̀rọ̀ tí ó yẹ kó dórí social media, but Gistlover ní interest nínú bọ̀bọ́ àtọ̀rẹ́. Ó fẹ́ mọ èrò mi tó wà lábẹ́ wọn. Who is their sponsors? That was the major reason, because Gistlover, if you are not interested in how people makes money, if you don't do informant for people that collect money from people, why do you always destroy marriage, friendship, relationship? Tó bá ràn yàn lọ́wọ́, ẹni tó ràn lọ́wọ́ is a very good material for Gistlover to destroy you. Ìwọ ló ràn ẹni yẹn, ẹni yẹn kọ́ ló ràn ẹ́ lọ́wọ́ o. Ìwọ ló ràn ẹni yẹn, give me gèlè. Ìwọ ló ràn ẹni yẹn lọ́wọ́ o. Bọ̀ wá kọ́ rí pé Gistlover máa gbẹ́ni yẹn dé. Ẹ̀yin gbàgbé jẹ́ ràn yín létí. Ìjà wọn méjèèjì yìí le. Relationship tí Obebi nígbà yẹn, gbogbo ẹ̀ fọ́ lójú, gbogbo ẹ̀gbọ́n ẹgbà kọ́kọ́rọ́ mọ́tò padà. Àmọ́ nǹkan kan ló wá yà mí lẹ́nu ibi tẹ́rù wọn ti ń bà mí. Kò pẹ́ náà wọlé bọ̀bọ́ yẹn. Bẹ̀lẹ̀rú ti ń bà mí pé àwọn ọmọ yìí kò kàn mí. Kí n tèmi. Tẹ́ bá wo bàbá ọmọ ẹ̀, ìyẹn Obebi yẹn, nǹkan tó fàjà Gistlover ló wá gbé fún wa. Bọ̀bọ́ yẹn mọ Básanjọ́, bọ̀bọ́ yẹn ò mọ Básanjọ́, bọ̀bọ́ yẹn mọ gbá fake life ni bọ̀bọ́ yẹn ń lò. Kí ni ó ṣá aggravate èyí Obebi yẹn títí tí ìgbéyàwó yẹn fi túká. Ṣé ní gbogbo nǹkan tí Gistlover ń ṣe yìí, it's something that nǹkan tó ṣe amend ni behind the closed door. Ọkọ àti ìyàwó wo ni oríṣòro. Ìgbà tó yá ó ní ó ń fẹ́ ọlọ́kọ yẹn ń fẹ́ ọ̀rẹ́. Kí ló mọ́kọ fọ́ rẹ̀? Jẹ́ ń ṣàṣírí kan fún ẹ pa Gistlover. Ṣé o mọ̀ pé tí ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́ bá ń fẹ́ ọkọ ẹ̀, ṣé o mọ̀ pé Gistlover ló ti ọ̀rẹ́ ẹ nídìí kó lọ fẹ́ ọkọ ẹ̀? Tí ọ̀rẹ́ ẹ bá fẹ́ ọkọ ẹ̀ tán, wọ́n wá mú màtíríà yẹn wá. Gistlover wá lo màtíríà yẹn láti fi túgbéyàwó ẹ̀ ká. Ìwọ tó bá gbọ́n ló ní fi lé ọkọ ẹ̀ sílẹ̀. Ìwọ tó bá gbọ́n ló ní fi lé ọkọ ẹ̀ sílẹ̀. Ṣàmọ́ ìwọ tó bá ti ṣépè fún látọ̀run, wá fi lé ọkọ ẹ̀ sílẹ̀. Àwọn èèyàn wò pé bọ̀bọ́ ó lọ bú bọ̀bọ́ tó yá owó lọ́wọ́ ẹ̀. Bobrisky lọ bú bọ̀bọ́. Nígbà Bobrisky tí mo mọ̀, Bobrisky tó bá jẹ́ lówó máa bẹ̀bẹ̀ ni o. Tó bá jẹ́ lówó máa bẹ̀bẹ̀. Bó ṣe rí ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń bà wà rere jẹ́. Tẹ́ bá wo àtìgbà tọ́rọ̀ Mohbad ti ṣẹlẹ̀, kò kàn o. Ó kọ all of the Sunday. Ẹ kò rí pé àwọn tó bá ń bá àwọn anti Mohbad, àwọn tó bá ń bá wọn jà, òun náà bẹ̀rẹ̀ sí ní bá wọn throw shade. Kéèsì yóò àwọn náà lọ ń tì o. Àwọn náà lọ ń tì o, kò ń ṣèyàn bẹ́ẹ̀. Àwọn náà lọ ń tì. Kíní yẹn ló dẹ̀ bà Yorùbá industry jẹ́. This single act ló bà gbogbo ohun tí àwọn bàbá àgbàlagbà yẹn tó ń ṣiṣẹ́ fún. Let me cite you an example. In film industry, láyé ìgbà kan, tá bá fẹ́ ṣe launching, governors, senators, commissioners, they do come. But now nobody comes. Because of Gistlover.
because àwọn tó ń wá sí event àwọn onítíátà wọ́n ti rí pé táwọn bá ti kúrò Gistlover máa ń blog wọn kò sí bó ṣe lè lówó tó láyé àti lọ́run tó bá fi lè attend event tó bá attend event àwọn onítíátà tí wọn bá blog ẹ á jẹ́ pé àwọn tí ò ní connection àbí àwọn tí ò lọ́wọ́ sí Gistlover ni. Ó so lágbára débi wípé tí àwọn bàbá yẹn àwọn bàbá àgbàlagbà yẹn tó bá fẹ́ ṣe birthday ẹ rí pé àwọn kan wà tán ní pè síbẹ̀ torí tán bá pè wọ́n síbẹ̀ gbogbo commissioner senators tán pè gbogbo wọn ló lọ jẹ blogging lọ́dọ̀ Gistlover. Mi mọ̀ bóyá notice bẹ́ẹ̀ so drastically the Yoruba settings wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lose àwọn olówó ọlọ́rọ̀ àwọn èèyàn gidi tó máa ń wá sí event wa. Tẹ́ bá wo ìgbà tí mo joyè ní Oriental ẹ rí pé àwọn settings tó wá ti party mi ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo ṣe sí party mi ṣé mọ̀ pé group èèyàn méjì ló wá sí party mi àwọn kan wà wọ́n wá sínú party àwọn kan wà wọ́n ṣe party after the party ṣé rí àwọn tó ṣe party after the party yẹn I told them when it's time for you to come in màá jẹ́ kẹ́ mọ̀ and Davido did the same thing. Davido gbé àwọn kan sáàárọ̀ gbé àwọn kan sọ́sàn gbé àwọn kan sálẹ̀ ṣé rí nǹkan tí mo sọ fún yín kò lè yé yín bí mo ṣe ń sọ̀rọ̀ ìlú ṣẹ̀ṣẹ̀ máa yé yín pé okay láyé ìgbà kan àwọn aráàlú òyìnbó kì í jókòó báyé celebrities jẹ́ àwọn aráàlú òyìnbó nígi lẹ́yìn ọgbà gbogbo celebrities both Yorùbá Igbo Hausa àwọn aráàlú òyìnbó nígi lẹ́yìn ọgbà onítíátà but ṣé rí àwọn aráàlú òyìnbó yẹn tèmi bá lọ tán bá ràn mí lọ́wọ́ Gistlover máa wá gbé wọn abá tí wọn jẹ́ tí wọ́n bá lọ tán bá ràn ẹ́ lọ́wọ́ ẹ lè má dora yín o Gistlover náà dó ẹ á lọ blog wọn á lọ chat wọn up á DM wọn láti bẹ̀ lọ anybody tán bá ti blog ẹni ẹ máa wá ní gbogbo onítíátà sínú á di pé okay mo ń bọ̀ èèyàn kan fún mi ní kankan mo ń bọ̀ mo rí kíní ẹ̀ lánàá mo ń bọ̀ èèyàn kan ní mo ń bọ̀ èèyàn kan fún mi ní information kan sí ẹ jẹ́ sáré check ẹ̀ máa fún yín ní low down kíní yẹn bí film industry bó ṣe dà lẹ́ni mo rántí pé ńgbà tẹ́mi fẹ́ ṣe launching ẹ ṣàrò olórin tí mo pè ẹ dẹ̀ ráwọn tó dìde fún mi tó bá yẹ pé mo ṣì wà ní film industry ni ṣe mọ̀ pé àwọn tó dìde fún mi fún event mi lórí Oriental wọn ò ní wá àṣírí ni mo sọ fún yín wọn ò ní wá àwọn tó dìde fún mi yẹn wọn ò ní wá someone send me an information now ẹ jẹ́ kí n sáré lọ wò mo bọ̀ ilé ẹ̀kọ́ mo bọ̀ someone send me an information now mo bọ̀ wọn ò ní wá ṣẹ́rí film industry is a good place mo bọ̀ ẹ wo nǹkan téèyàn ẹ send sí mi sọ fún yín ẹ wo nǹkan tí Gistlover tó fi padà rèé owó tó gbà ó ti ná tán owó ti bá project lọ tán owó ti kú wàsó ẹ wo nǹkan tó post nísìn mi sọ fún yín pọkùnrin ò balẹ̀ pẹ̀lú wedding bí ọdún ṣé mi ò sọ fún yín pọkùnrin ò balẹ̀ wò ẹ wo ṣé mo nǹkan tó yẹ gbélé wọlé ó ti gba ransom lọ́wọ́ bọ̀bọ̀ ẹ wo mi sọ fún yín nǹkan tí ò ṣe blog bí ọdún nígbà yẹn ó wà engaged nǹkan tí ò ṣe blog bí ọdún nígbà yẹn like ó busy nígbà yẹn òun náà réèyàn tó ń gbọ́n mi sí mọ́jú ẹ̀ ẹ rí i pé gẹ́rẹ́ tẹ́ni tó ń gbọ́n mi sí mọ́jú ẹ̀ tó ti bọ́ há ó ti padà wá ẹ wò ẹ ti rí táwa bá ń sọ̀rọ̀ níbí it takes ọlọ́pọlọ èèyàn ẹ gbọ́ mi this is your one and only president ṣé mi sọ fún yín ṣé mi ò sọ fún yín ìwọ̀nba wípé títọwọ́ tí ẹ ti yọ̀bọ̀ ìyẹn Gistlover òun ló ṣe padà wá yìí
ṣé mo sọ àbí mi sọ ẹ pàtẹ́wọ́ fún mi ńgbà tí mo ń ṣe analysis Bobrisky lánàá be giving me this clothes 1 minute be changing clothes please ńgbà tí mo ń sọ ti Bobrisky lánàá àwọn kan sọ pé Bobrisky ló lọ bú bọ̀bọ̀ yẹn the truth is Bobrisky tèmi mọ̀ nígbà kan kò ní sọ fún bọ̀bọ̀ yẹn pé kó ṣe worst yẹn ẹgbẹ́ tuntun tó lọ kó ẹ gbọ́ mi ẹgbẹ́ tuntun tó lọ kó ẹgbẹ́ tuntun tó lọ kó ló sọ ó believe pé àwọn goons lòun mọ̀ àwọn shakers lòun mọ̀ ẹ pàtẹ́wọ́ fún mi I predicted it and it happens tẹ́ bá wò gbà tí mo ṣe wedding tẹ́ bá rántí dáadáa ẹni tó bá mọ̀ gbà tí mo ṣe wedding ní 2000 nígbà yẹn Gistlover tẹ́ bá rántí ó ní kankan dámọ́ rí ńgbà tí gbogbo ẹ̀ fọ́ lójú ó wá yí padà ó wá tẹra mọ́ wedding tèmi kó lè túká ṣé èmi ò sọ fún yín ṣé mi sọ fún yín ẹ pàtẹ́wọ́ fún mi ṣé rí pé ẹni tó bá lọ́pọlọ ló lè mọ̀ táwa ń sùn iṣẹ́ Bobrisky Gistlover ló tó ó tó iṣẹ́ yẹn láti lè fi cover kéèsì Mohbad is dragging people are losing it and àwọn tó bá ṣe pàṣípààrọ̀ tó ń bá cover kéèsì Mohbad wọ́n ti ń change cabinet àwọn cabinet new cabinet tí wọ́n yàn at federal wọ́n ti fẹ́ máa pick interest nínú kéèsì Mohbad pressure ti wà wọ́n dẹ̀ gbọ́dọ̀ tètè gbé kéèsì Mohbad kúrò tó ń bá gbé kéèsì Mohbad kúrò wọ́n á pick àwọn èèyàn kan ẹni tó bá lọ́pọlọ ló lè process kéèsì yìí tó o bá ti lọ́pọlọ tí Lizzy bá ń sọ̀rọ̀ kan máa wò báyìí ni tó rọrọ tí máa ń sọ ó máa ń wúwo gan it takes ẹni tó lọ́pọlọ láti connect omi sọ wípé ẹ̀ralẹ̀ California Paradise City is still selling èmi tí mo ní kẹ́ ẹ̀ralẹ̀ ẹ̀ mọ nǹkan tí mo rí mo ní ẹ wá máa dáwọ́ yín díẹ̀ ẹ kàn rò pé mo kàn máa ń jókòó mo máa ń sọ̀rọ̀ ni ṣé wọ́n appoint Bobrisky kó wá gba best dress ní last year ṣọ́ ní kó wá gbà ní upper year bí Bobrisky bó ṣe ṣalátíkà ètò ó mọ àwọn ọmọ ní tíátà but kò fi bẹ́ẹ̀ ó prefer society event he doesn't put his head in Nollywood stuff he doesn't he prefer ibi tó ti máa ha Bonvita tàti ha Milky ibi tó ti máa wọlé but anything that has to do with àwọn ní tíátà ó máa ń sá kéèsì Mohbad yẹn ti gbóná gan it's which one this one if you love any fabric kindly munch it and send it to this number please if you love any fabric and don't forget California Paradise City 50% is still on ìjọ tí n bá ti unveil anytime I unveil that California Paradise City I'm going to remove the 50% automatically and you can start with any amount no amount is too small start with any amount give me another plate I said be getting giddy okay this is olive looks like lemon but this is olive this olive is very big yes give me looks so much like lemon it's olive stoned olive this stoned olive is very beautiful and it's skin friendly the one you wore yesterday I have one tira but I have the one I wore yesterday which color I brought plenty color out ọ̀rọ̀ yín ní kìmí nínú àní fowó ṣe just munch it and send it to this number let me call this girl for me to call Arike that I'm on live that she should please attend to the customers this is olive and it comes with gele see all you need to do is rock it with gold or silver jewelry shoe and purse this is very rich imagine if I wear something like this it's very rich
very rich. Just munch it and send it to Arike. So what I was saying is this. Bobrisky. I am not close to Bobrisky. Oh. I don't know his house. He does not know my house. But the little time, like sometimes that I spoke with him, he's not someone that can really drag something. But Sherry, egbe buruku máa ń bá wa rere jẹ́. Àwọn tó lọ join ní 9 minutes, ó believe pé kò sí nǹkan tóun lè wá tì. Kò sí nǹkan tóun lè gbà tì. Ẹ má gbàgbé pé ẹgbẹ́ yìí ló súnmọ́ Dorcas tí Dorcas fi dèrò ẹ̀wọ̀n. Ẹ má gbàgbé bẹ́ẹ̀. The same ẹgbẹ́ yìí ló súnmọ́ afọ́jú tó fi dèrò ẹ̀wọ̀n. The same ẹgbẹ́ yìí ni Sọjí súnmọ́ tó dèrò ẹ̀wọ̀n. Ẹ wo gbogbo àwọn tó súnmọ́ ẹgbẹ́ yìí, kò sí kankan tí ó dèrò ẹ̀wọ̀n nínú wọn. Kò sí kankan. No, my shop is yes, not Lagos Island. Lekki Ajah Expressway. Kò sí kankan nínú wọn tí kò dèrò ẹ̀wọ̀n. Tó bá jẹ́ pé bọ̀bọ̀ kó tó kẹ́gbẹ́kẹ́gbẹ́ now kẹ́ lè bá mọ̀ wípé wọ́n ṣẹ̀tẹ̀ láti fi ṣe sacrifice fún kéèsì Mohbad ni. Ẹ jẹ́ kí n analyze ẹ̀ fún yín. Ṣé mọ̀ pé ìgbà tó interview ẹ̀ pé tó bá ní kó parí ìjà pẹ̀lú èèyàn, ta ló máa parí ìjà pẹ̀lú? Ó ní ọ̀rẹ́ òun. Kí bọ̀bọ̀ tó choose ọ̀rẹ́ ẹ̀. Bọ̀bọ̀, did you consider how you both stripe each other? Òfúnjó fún ẹ̀jẹ̀ ẹ tú àṣírí tó pọ̀. Ọ̀rẹ́ tẹ́ ẹ bá ti jọ jà tẹ́jọ tú àṣírí tó pọ̀. Deep down in your heart, you can forgive such friend, but that is not a friend you should. The person is a good person. I'm not condemning anybody. But people that snatch your friend away from you because they are using a contact to pull down a lot of big fish. Kí ló dé tó ẹ pé Gistlover tó sọ fún wa pé ó lè. Àbí Gistlover kọ́ ló campaign against APC. Ọlọ́run ni ò ní kí ẹ̀mí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó bọ́ sí ọwọ́ Gistlover. Ọlọ́run tó ní bàbá yẹn ò ní kú. Esabod àti Gistlover ń tán ṣe fún Tinubu. All of the sudden Gistlover dẹ̀ turn back. Ó ní ká wá máa pàtẹ́wọ́ fún Obebi bó ti lọ́jọ́ ẹgbẹ́ APC lẹ́yìn tẹ́ sọ fún wa pé APC ò dá. Ẹ dẹ̀ ronú yín. Kí ló dé tó ṣe bẹ́ẹ̀? Gistlover needed contact to pull down people that refuse to pay ransom. Mommy Lizzie, somebody is rude to you here. Who is the person? I'll block the person, don't worry. When I see the person, I'll block the person. Mobi. Gistlover single word, it was a war. Tẹ́ bá rántí, it was a war between Lizzie Anjorin and Gistlover during the election. The way Gistlover crushes APC, all of the sudden, let's pray for her. She's going because Gistlover need the contact. Only the contact. Only there. Gbogbo ká fọlọ́pàá gbé èèyàn, ká gbé èèyàn lọ kóòtù, kéèyàn má súnlé, kéèyàn ní police case bí 50, court case bí 50, ó ti lọ plot ìyẹn sọ́hùn láti máa bá rìnrìn àjò ẹ̀. Ìyẹn ni wọ́n wá sọ wípé if I have to settle kinní kan, even if you want to settle, bọ̀bọ̀, ẹ̀yìn agbo ló yẹ kó jẹ́, within you ló yẹ kó jẹ́ nínú yàrá ẹ̀. O mọ̀ péjọ́ tí Obebi tó pàdé VDM nílùú ńlá lọ́hùn, ó ju Obebi gan sábẹ́ truck dànù. O notice ni. O gbọ́ nǹkan tí VDM sọ, ó láwọn méjì, ó ní kò sọ̀rọ̀, olọ́rẹ́ ẹ̀ ló sọ̀rọ̀. Ojú ọ̀rẹ́ ẹ̀ dànù sábẹ́ truck. O mọ̀ pọ́ rẹ̀ yẹn tó bá tiẹ̀ nífẹ̀ẹ́ gan tó bá fẹ́ bá parí ìjà, it should be behind the closed door because Gistlover will go to any length láti pa anybody dànù. O mọ̀ kan tó fojú ẹ̀rí kó tó gbọ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀ ni.
So for those of you saying what we are saying is different, Bobo dare the person. Bobo that I know will never dare the person. What pushed Bobo to go and engage himself with VDM case? Not that he put his mouth like that, but máa gbọ́n tí mò ń sọ̀rọ̀ tí mò ń sọ fún yín kò kí ń ṣe time yẹn. Ṣe time tí Bobo tó bẹ̀rẹ̀ sí ní crave fọ́rẹ̀ pé òun fẹ́ gbọ́ rí òun padà, he was pushed through conversation, maybe WhatsApp, Instagram, and other means of communications. Ẹ wo eléyìí tó jáde lé nísìn. Ẹ wo message. Then Bobo kan sọ wípé èmi ò mà tí ì rélé ṣe bẹ́ẹ̀ ti rí 223 comments. It's okay. Mo ń bọ̀ o, mo fẹ́ gbé nǹkan kan wá nsìn. I saw something. Ṣé Bobo ni? Okay, Oguneye Idris. Only money there, who leaked that voice note? Money there, who leaked that voice note? Someone I called my friend. Sherry Bobrisky yẹn kò kí ń gbọ́ràn. Bobrisky, if you keep attending to people, the more you talk to people, the more you destroy yourself. Only that was disappointing. Bob, to be honest, I've not seen any tangible support from you since. Okay, Bobele, I started backing you up. You haven't lifted a finger to promote my brand or show support. In fact, some people think you compensated me, but I haven't received a dime. Our session has cost me followers. Let me tell you something. I saw a radio something. Kéèsì yóò yàtọ̀ sí kéèsì 2019. Wọ́n kàn fi ṣe sacrifice ni. If truly you support people, I supported APC. But when they shouted Ole, was it not the same APC that threw the case out of the court? Since the DPP threw the case out of court, did you see me dragging Tinubu? Did you see me dragging... Did you see me dragging Iyaloja? I was just begging. Because Bobo is splashing money. I saw it in one post. Someone said he bought 30 million naira cake, G-Wagon. Bobo will do anything to stay relevant. Bobrisky will do anything to stay relevant. Just like when I started California Paradise City. Tẹ́ bá rántí, most people tó láwọn gbèjà mi ní Facebook. Kí ni wọ́n á fi dojú ìjà kọ mí? Wọ́n lówó tí mo fáwọn òtó. Ẹlòmíì tí ẹni mo fóun lówó rárá. Tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀ láyé máa rí iye tán ti gbà. Ayé àṣẹ̀ṣẹ̀ wá káwọ́ mórí. Mi tí rẹ́dà kan tó sọ pé ó fún mi ní kọ́bọ̀. Tí n bá gbọ́ mo kàn máa ń rẹ́rìn ni. Because I'm a very private and confidential person. Òun ni mo ṣe padà di speaker ni mo ṣe wá ń defend ara mi. Òun mo ṣe padà di speaker. A máa fún Esabod ló wá ní kòtò. Esabod wá ní ká lọ mú 10 million 20 million naira wá. Olórí burúkú olórí gbígbẹ stark illiterate. Olórí burúkú tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ sugar mommy at age of 9. Instructing a whole me. Look at this lover. That hopeless failure. That nuisance. Telling me to bring ransom. You see, if you are supporting a brand that showcases a lot on social media. Okay, let's take for instance. I just want to use my case as an example. I won't come online and tell you, oh, this is what happened to me. This is what, I have my business. I've been displaying my business. I sell jewelry, I sell purses, I sell a lot of things. So now, because I display my market, you are now like, I should be giving you money every day. Do you know how much I spend on court case per month? Court case is not on my business. So none of my business has taken me to police station or court in my life. Is this same Olori Buruku gist lover? Do you know that per case at times,
There are some cases that per case, a lawyer can charge you 50 million naira, 30 million naira. It depends on the nature of the case. Go and ask anybody. There are times you have to sell your things. You have to sell your things to meet up. Because people don't come online to come and beg. Okay, look at what happened to Bobo. They leaked his voice because of 4 million naira. Abi? And you are fighting for the fact that he has not paid anything. He has not given you anything. If he truly has money, he won't go and borrow 4 million. If not for the fact that he ignorantly pushed that person. When you see him displaying 40 million naira cake, gold worth of 50 million, 100 million, you won't know he was going through a lot. That is why I need to stay alone. If you have a lot of friends, you will not make it in life. If you have friends, you will not make it. This California Paradise City that we started. Elomi to bá gbọ́ iye tá ń ta a plot. Wọ́n bẹ̀rẹ̀ wàhálà. Owó tí mo ń ta a plot kò finish a plot ní Lekki. Go and ask anybody. That California Paradise City I am selling. The amount I'm selling a plot cannot finish a plot. Tomisi, you said Bobrisky talks too much. Don't you know that education is not a scam? Number one. Number two, let me clear this. Ọlọ́mọ jẹ́ àrí wàhálà. Tó bá rí wàhálà, o lè fi ọ̀tá ṣọ̀rẹ́ tí wàá máa rojọ́ fún. Sorry, when you become a celebrity, you become a loner. When you become a loner, when I was talking to Esabod, I never knew she was recording me. I never knew she was working with Gistlover. But thank God, all she recorded, there was no single criminal content in it. See, if you are not a celebrity, that you walk around, you make friends, you borrow red or you borrow hair, you borrow clothes, you can never understand why Bob talks too much. Before I become a speaker, what did they normally say? Lizzie talks too much, but behold, everything I will discuss with you, there won't be any criminal things there. Because I will talk about what is going on. I will never talk about people. Don't forget that Bob was talking about himself. One, he might be praising himself or telling the truth. But the education aspect of it, by revealing names, that is the education aspect of it. Let me tell you this. When they started with me 2019, do you know how many years Gistlover tricked me to get close to me, to follow me on Instagram, to monitor people that buys from me, all because Gistlover wants to ruin me? As if that was not enough. When I was collecting Oye 2019 from Alufulani, some people that followed me there, they were there to look at the faces of people that came to honor me. My Igilenyogba, my helpers, my rich and top customers. And they succeed. Emma Bagbepe, it was after Oye Borokini, tí wọ́n fún mi ní 2019. It was that after Oye, they sent letter to Saudi that was stopped for 6 hours. Because they thought my enemy will die. So that they can refer to people that are invited to my Oye. That I want to wá síbi Oye ẹni. Ó ń gbé drugs, ó ń ṣe cocaine. Ó ń ṣe cocaine. When I escaped that, Gistlover ò mọ̀ wípé wọn ò bá nǹkan kan lọ́wọ́ mi. Gistlover ti get itinerary mi pé Emirates ni mò ń gbà lọ. Ó ti get gbogbo itinerary tí mo fẹ́ fi travel. That is why nísìnyí tó bá ń travel,
pé àwọn staff kó tó gbé ẹrù ẹ ya inú ya òde mú kan lọ́wọ́ dání kẹjọ screen ṣe fídíò. Gistlover determine who is alive and who is going. Ibi tó worst dé tó bá sick àfi kó yá lọ Kútọ̀nù àbí Ghana tó bá dúró ní Nàìjíríà tó bá fi lè wọ DM Gistlover wọ́n gbé ẹ wá kó sick orí fífọ́ wọ́n lè gún ẹ lábẹ́rẹ́ oró gbàbẹ̀ lọ nìyẹn. I have said this before. How many times ni mo ti sọ lé fún yín? When I was saying this, kí lẹ pè ya yín? Ẹni wèrè ni ya yín. Ó ń ṣẹlẹ̀ báyà bí ó ṣẹlẹ̀. Gistlover ti ní gbogbo itinerary mi pátápátá. Ṣé rántí ìgbà kan tí mo lọ sí Canada tí mo lọ bá bọ̀bọ̀ kan ṣàwọ́d. Ṣé bọ́n mú mi kalẹ̀ tán ní pé àwọn tó ṣe kí lorúkọ ẹ̀ visa fee fún mi fraud card no fi ṣe visa fee fún mi. At the end of the day mo rí àwọn onítíátà wa pẹ̀lú bọ̀bọ̀ yìí. Gbogbo yín mẹ́ni yẹn ẹ̀dẹ̀ mà àwọn onítíátà wa tá a rí wọn papọ̀. Ó so worst débi wípé tó bá fẹ́ travel tó bá ní family member ó ti ní bọ́ yẹn máa get family member ẹ̀. Tó bá ní ọ̀rẹ́ tó fẹ́ lọ bá ó ti ní bọ́ ṣe máa lọ bá. Ó ti ní bọ́ ṣe èèyàn kọ́ lè wá bẹ́ẹ̀ sìn pé mo fẹ́ gbé yín lọ sí Italy bí yóò dùn akọ̀rí pọ́n fi fẹ́ kíké ra visa fún ìfún ẹ wọ́n á mú ẹ lẹ̀ ní point of entry. Gistlover mú ẹ nìyẹn. Gbogbo àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ kí Gistlover tó délé ayé. Gbogbo àwọn aburú àwọn ìpayín kékeré ẹkún tí kò exist tí Gistlover ò bá lọ́wọ́ nínú tó ṣẹlẹ̀ sí mi ní Saudi. Kí ló dé tí Gistlover sáré ṣe wá sọ wípé èèyàn báyìí ló kọ lẹ́tà èèyàn báyìí ló sọ fóun èèyàn báyìí ló ní mo gbé cocaine òun lọ post. Kí ló dé tó pé Mẹ́kà ni mo wà tí Gistlover ti lọ post pé wọ́n ti mú mi ní Saudi tí ò bá sí wípé Gistlover ti pre-plan pé kán gbé cocaine sínú ẹrù mi láti Nàìjíríà ń bí tán máa fi mú mi lẹ̀ Dubai or Mecca tán máa fi gé orí ọ̀tá mi all because I was dancing to market my business. Gistlover was never a powerful person. Gistlover is being sponsored by powerful people. She exchanged their secrets. She was never a powerful person. She was never a powerful person. She was just being demon, evil. It's so bad. Tó bá fẹ́ rán ẹlẹ́wọ̀n. Tẹ́ bá rí nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́ọ̀tù ẹnu ṣó. Tẹ́ bá rí nǹkan tó ṣe ló ti pẹ́ nígbà tí wọ́n ṣe kéèsì kan pẹ̀lú ẹnu ṣó recently. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé Mr. Lawal lọ́rọ̀ tí máa ń sọ pé wàláhì ìjọ tó ní wàláhì ọ̀rọ̀ tó ń sọ mo gbà lẹ́nu. Drama tó ṣẹlẹ̀ ní kọ́ọ̀tù yẹn mi fẹ́ sọ níbí. Bọ́jọ́ ẹni Mr. Lawal gbà ọ̀rọ̀ tó ń sọ mo gbà tó tọ́. Kò dé hide ẹ̀. Kò hide ẹ̀. Gistlover was never a powerful person. Gistlover is a bastard, a demon, a non-entity, a failure that wants to live large. Tó bá show off fún ẹ gbójú ẹ síta, má lo double personality. Don't switch in and switch on. Tó bá ti show off fún ẹ. Ó sáré, ẹ má gbàgbé pé jọ́ tí mò ń wọ Mecca ni Gistlover sọ pé wọ́n ti mú mi lẹ̀. Mo tún wá wò báyìí pé ṣé mo sọ fẹ́ anybody ni pé mò ń bọ̀ wá Mecca. Àwọn tó wà pẹ̀lú mi tó bá yẹ pé wọ́n ṣe very rich personalities màá fẹ́ lè sọ wípé àbáwọn náà ṣiṣẹ́ yẹn fún mi, but they are rich personalities. In fact, they were on their feet standing for those 6 hours waiting for me. Ọtú ẹrù mi, wọ́n ṣe gbá, wọ́n delay mi, wọ́n test mi, wọ́n ṣe mọ̀, wọ́n delay mi. That was 2019. Bí mo bọ́n ṣe release wa báyìí. Ọlọ́run ló yọ mí. Ọlọ́run ọba ló yọ mí. Tó jẹ́ wípé kò sórí Emirates ni mo gbà lọ sí Mecca. 3 days to my trip ni wọ́n change mi kúrò lórí Emirates wá sí Turkish àwa mẹ́rin péré. Yes, àwa mẹ́rin péré dẹ̀ náà gbé sórí seat yẹn. So everybody tó kù tá jọ ń travel wọn ò mọ̀ pé mo ti change ticket.
wọn mọ̀ Ọlọ́run ló yọ mí nígbà tí mo wá dé tí mo fẹ́ fight kìíní yẹn ẹ wo bí wọ́n ṣe tì mí ẹ wo ọmọ tó wà ọmọ tèmi sọ pé manager mi o bí èmi tí mo rí lórí ìgboro street Instagram ọjọ́ tí mo máa pàdé òun àti rédi méjì bẹ́ẹ̀lì ti já mọ́ nídìí báyìí ni èmi mo fún òun àti rédi méjì pé ẹ̀yin méjèèjì yẹn lọ raṣọ ọmọ yẹn ló ń contact Gistlover ọmọ yẹn àti Gistlover náà jọ ń sọ̀rọ̀ ọmọ yẹn ló ń gbé gbogbo nǹkan ẹ̀ wá fún mi we thought Gistlover was doing our own ìgbà mi wà tó bá post nǹkan kan nípa mi máa sọ fọmọ yẹn pé ṣé olórí burúkú leléyìí ni eléyìí ò ń ṣọ̀rẹ́ ọ̀tá leléyìí ọ̀tá lolórí burúkú yìí ó ti mọ bó ṣe máa ti àwọn èèyàn sínú ayé àwọn tó súnmọ́ ẹ àwọn èèyàn máa sọ pé tiyín náà ló ń ṣe ẹ má bínú tiyín náà ló ń ṣe á tún máa DM ẹ nínú Instagram òun ṣe tiẹ̀ o mọ̀ pé tó bá ṣe bẹ́ẹ̀ yẹn tóun ò bá ṣe bẹ́ẹ̀ yẹn àwọn èèyàn máa fura sóhun Gistlover will play you títí tó bá ṣọ́ra wàá kú